Every 23rd of December ní ọjọ́ ìbí Femi Johnson Oduga, ọmọ Bibiire kò ṣe fowó rà rárá. Happy birthday to you, wish you many happy returns nínú owó ọlá àti àlàáfíà pẹ̀lú àṣeyọrí àti ààbò Ọlọ́run. A kí ẹ Fẹ́mi o, Bibiire kò ṣe fowó rà o. Femi Johnson Oduga, ọmọ alárẹ̀wẹ̀sọ, ọmọ Orimolusi Nijebu Igbo, ọkọ Ọpẹ́láyọ̀, ìyá bàbá dádì Oyinkanṣọ́lá, olóríire ni dádì Oyinlọ́lá, handsome and humble dádì Mike Jimmy, alákíkanjú car hire service Abuja connections, ó fowó car hire service gbóhùn rere ṣe mansion housewarming is loading, ó máa láògbọ́n ni ohun rere tí Olúwa ṣe kò ní bàjẹ́ o, ohun rere tí Ọlọ́run ṣe kò ní jẹ́ àṣemọ́. 23rd of December ní ọjọ́ ìbí Femi Johnson Oduga, ọmọ Bibiire kò ṣe fowó rà rárá. Happy birthday to you, wish you many happy returns nínú owó ọlá àti àlàáfíà pẹ̀lú àṣeyọrí àti ààbò Ọlọ́run. A kí ẹ Fẹ́mi o, Bibiire kò ṣe fowó rà o. Olúwafẹ́mi ọmọ ìyá ẹlẹ́jà onínúure ni, ẹlẹ́yinjú àánú ni, President Ayaoba Funmi Fetuga fans club. Ó ṣọdún èyí náà wá tún ṣe mí Fẹ́mi Bibiire. Ó ṣọdún èyí náà wá tún ṣe mí Fẹ́mi Bibiire. Wàrí bá ti ṣe wà rọ́nà pé Fẹ́mi Bibiire. Ó ní kúnléwé wà dógbò Fẹ́mi Bibiire. Happy birthday ọmọ alárẹ̀ Fẹ́mi Bibiire. Ọmọ Adégbẹ́ díjì Fẹ́mi Bibiire. Ọmọ Adégbò ṣe bí erin Fẹ́mi Bibiire. Ọmọ òde ọ̀nà dé oko èrò Fẹ́mi Bibiire. Ọmọ gọ̀ǹgọ̀ nínú àràn Fẹ́mi Bibiire. Ọmọ ọkọ òde Nike Fẹ́mi Bibiire. Ọmọ Orimolusi ẹ̀wẹ̀sọ Fẹ́mi Bibiire. Àná jájá nígbó tako ní kálẹ̀ Fẹ́mi Bibiire. Pásítọ̀ Ṣèyí Amósùn ní kí ẹ o Fẹ́mi Bibiire. Ignes Bukki Akínyẹmí kí ẹ o Fẹ́mi Bibiire. Mrs. Fúnṣọ́ Ráfà ń kí ẹ o Fẹ́mi Bibiire. Mr. Ṣẹ̀san àti Bánjí ń kí ẹ o Fẹ́mi Bibiire. Rafiu Adio Rafmot Fẹ́mi Bibiire. Adéyẹmí Ògúnbọ̀wálé ń kí ẹ o Fẹ́mi Bibiire. Wọ́n ní ń kí ẹ pé happy birthday Fẹ́mi Bibiire. Ọlá Fetuga ní ń kí ẹ o Fẹ́mi Bibiire. Láyé orí rẹ̀ jọ Olúwafẹ́mi Fẹ́mi Bibiire. Èdùmàrè ń bẹ lẹ́yìn rẹ̀ Fẹ́mi Bibiire. Happy birthday ọmọ alárẹ̀ Fẹ́mi Bibiire. Ayaoba Funmi Fetuga ló ń kí yín. Happy birthday to you sir, kẹ́ ẹ pẹ́ láyé.